àwọn àlejò pátápátá tó tẹ̀lé ọwọ́ Aláké àti ọba lórí ẹ̀rọ àfẹsẹ̀ ajé. Ẹ jẹ́ kí bọ́dà mi aláṣẹ àti olùdarí SJP ló sọ̀rọ̀ nípa Sunshine Cassava. Ẹ jẹ́ kó máa wọlé pọ̀ ẹni tí gbogbo wa ti mọ̀ káàkiri gbogbo àgbáyé òkòrin mi wọ́n sọ̀rọ̀ nípa SJP Sunshine Cassava. Ẹ bá gbé fẹ́mi sọ́ra lẹ́yìn òòrùn iná náà lè ṣáré iná lélẹ̀. Àṣẹ kí fẹ́mi sọ́ra ní ìgbàgbé ewé nù tù. Bàbá wa bàbá tí wọ́n fi sí wa lára every time. Bàbá láwọn tó fẹ́ Canada wọ́n tó fẹ́ ṣẹlẹ̀ ní January. Ó má wọ̀rí owó tíkẹ́ẹ̀tì tiẹ̀ tó fẹ́ lọ èmi máa sọ. Olùsọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe ojú òkì ìjọba lọ́rùn ojú òrò ní tìyí. Nítorí pé kẹ́mi tó ronú àti táàbù lọ gbogbo lọ́dọ̀ yìí ti ń lọ́dọ̀ tí ń bọ̀. Ṣùgbọ́n Ọlọ́run tó wá lànà yẹn tú ọwọ́ yẹn àti ọwọ́ náà láti ọwọ́ bàbá wa Olúṣẹ́gun Babátúndé àlùbáísà gbogbo wòlíì ìyàtọ̀ Ògùn state pátápátá kódà láti ní ìyẹ̀wò gbogbo ní ìṣèlú education láti. Aláké àti ọba lórí àti gbogbo àwọn àlejò wọn ẹgbẹ́ kàṣẹ pápápá àárín ọjọ́ kúṣẹ́ lókun nítorí tiwa ní sọ́lá ṣe wà ní o.